Orúkọ mi ni Arewa Omo Oba Afolasade Adeyemi. Ní ráńpẹ́ àkọ́kẹ́ bá wa dúpẹ́ lọ́wọ́ àwọn tó wá síbi ètò àkànṣe ní àti bí inú yín bó ṣe dùn sí. Mi tiẹ̀ mọ̀ bí mo ṣe lè dúpẹ́ lọ́wọ́ wọn o. Mi mọ oríkì tí mo lè kí fún wọn pé ẹ ṣeun o. A dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀yin tẹ́ ṣe wájú tẹ́ tún wá ṣẹ̀yìn bàbá lẹ́ni. Ilé ọ̀nà yín gbogbo nǹkan yín kò ní bàjẹ́. Ẹ̀yin náà gbogbo nǹkan tẹ́ bá dáwọ́lé a máa yọ sí rere. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ọmọdé ẹ gbó ẹ tọ́ bí bàbá Aláàfin. Gbogbo ẹ̀yin tẹ́ dàgbà ẹ wá ju bàbá Aláàfin lọ ní agbára Ọlọ́run. Kò ń ṣe ní ọjọ́ orí ni mò ń sọ o. Nínú ọlá, nínú ẹ̀mí gúngùn, nínú ìfẹ́ Elédùmarè tó dá yín sáré ẹ ní fi arúgbó yín sunkún alẹ́. Ẹ ṣeun gan, mo dúpẹ́ o. Ẹ̀yin náà tẹ́ máa ń gbé wa sí afẹ́fẹ́ a kí yín náà pé ẹ ṣé o tẹ́ ń ṣe ìṣẹ̀dálẹ̀ tẹ́ ń gbé àṣà wa ní arugẹ. Ojú òní tì yín. Mo tẹ̀ máa ń gbádùn yín bẹ́ẹ̀ tí ẹ ṣe ń wọṣọ. Mo dúpẹ́ gan o. Ní orúkọ gbogbo alówólódù bí ìyèrè a kí yín fún ẹ̀yin tẹ́ wá yẹ bàbá wa sí lẹ́nu. Ẹ ṣé gan o. A dúpẹ́ o. Orúkọ mi ni Ọmọọba Arewa Afolasade èyí tí wọ́n mọ̀ sí Arewa Omo Oba. Ẹ ṣeun.